Commission is not unaware of the difficulties this shutdown must have caused the operators and other stakeholders, but must state that the Commission will always operate within the National Broadcasting Commission Act Cap 11 laws of the Federation 2004. In the meantime, the federal government has said that it will soon begin the implementation of the National Quality Control Policy, which was approved in 2021. The Director of Weigh and Measures in the Federal Ministry of Industry, Trade and Investment, Mrs. Comfort Emembu, disclosed this in Port Harcourt, Rivers State, while speaking at a meeting with stakeholders. Mrs. Emembu, who was represented by the head National Metrology Infrastructure in the ministry, Okechukwu Ejiafo, said the federal government was fully committed to the implementation of the policy. She said the commitment of the government informed the decision to meet with stakeholders and seek their input for the renewal of the Weigh and Measure Act. She explained that managers of businesses are abreast with challenges caused by the enforcement of technical regulations, policies and agreements like the African Continental Free Trade Area Agreement. Rivers State Governor Nyesom Wike on Friday said that his London meetings with the presidential candidate of the All Progressives Congress, Senator Bola Tinubu Labour Party presidential candidate Peter Obi, the presidential candidates of the People's Democratic Party, Alhaji Atiku Abubakar, and former President Olusegun Obasanjo were in the interest of the nation. He spoke on Friday at the VIP launch of the Port Harcourt International Airport on his arrival from London. Wike said consultations were still on as no concrete decision had been taken, adding that the meetings dwelt on the need to save Nigeria for future generations. Leadership is not about you and your family. Leadership is about everybody. Somebody finishes 8 years as governor. He brings his own son to the governor, brings his son to go to the National Assembly. Governor Samuel Oto of Benue State and Governor Okeze Okpeazu of Abia State, who were with him, also said the meetings were in the best interest of the country. The presidential candidate of the Social Democratic Party, SDP, Prince Adewale Adebayo, has alleged the presence of a caucus in government against the successful termination of insecurity in the country because its members are benefiting from it. Speaking at a press briefing in Abuja, he observed there is a convergence of interest between those causing insecurity and those in charge of solving the problem. He explained that insecurity was one of the 5 problems confronting the country, for which he had got a plan on how to put it to an end if elected. According to him, insecurity is the most embarrassing, the most annoying, and it is the most dangerous if did not checked. The presidential candidate analyzed the different shape of insecurity in the country, saying at the same time that it is happening there is caucus inside the Nigerian government that believes that insecurity is an opportunity to spend money. Embattled National Chairman of the All Progressives Congress, Abdullahi Adamu, Friday led members of the National Working Committee to the campaign office of the party's presidential candidate, Asiwaju Bola Tinubu, at the Central Business District in Abuja on Friday. The visit, which held behind closed doors for hours, also had Tinubu's running mate, Senator Kashim Shettima, National Vice Chairman for Southwest, Isaac Kekemeke, National Youth Leader, Dayo Israel, Deputy National Chairman for North, Senator Abubakar Yari, and other notable NWC members in attendance. The development came 2 months after the delegation paid a congratulatory visit to the former governor of Lagos State barely 48 hours after he won the APC presidential primary on June 7. Although details of that recent visit was sketchy as of the time of filing this report, a source believed it might not be unconnected to the prospect of winning Governor Nyesom Wike of Rivers State and the need to resolve internal wrangling among his former co-aspirants and aggrieved party chieftains over the contentious Muslim ticket. The candidate of the New Nigerian People's Party (NPP) for FCT Senate, Mr. Mubarak Tijani, has assured painted taxi drivers in Abuja of effective representation if elected as the senator representing the Federal Capital Territory (FCT) in the National Assembly in 2023. Tijani stated this during his endorsement by over 8,000 taxi drivers under the auspices of the painted Abuja Taxi Nigeria Limited on Tuesday in Abuja. The NPP senatorial candidate promised the union effective representation that will address all their challenges and provide an enabling environment for their business to strive. He said the issue of
double taxation and restricted area of operation will be solved if he wins the senatorial seat. He also promised to ensure that all cars used for taxis in Abuja are painted, including Uber and Bolt cars that belong to Painted Taxi Drivers and Nigeria Limited under the union's leadership. This is to inform the general public, especially those who intend to apply for the Higher National Diploma Program (HND) of the Osun State Polytechnic Ire for the 2022-2023 academic session, that the form is now available for sale at the sum of 15,000 naira only. Applicants are to log into oxpoly.edu.ng. Courses are available in the faculties of Engineering, Information and Communication Technology, Science, Financial Studies, and Management Studies. Interested applicants are expected to possess credit passes in English language, mathematics, and any other 3 subjects in the areas of studies. There would be a qualifying exam for the applicants by end of August. Applicants are to use the ATM card of any bank. For more information, log on to www.oxpoly.edu.ng or call 08034007555, 09055063355, and 07059606371. And answer BM Salawu, Esquire, Registrar. Insecurity. 5,000 Nigerian children may die of starvation by October. UN. That's going to be our talking point on your view segment this morning. The number to dial is 081-877-5777. 081-877-5777. Insecurity. 5,000 Nigerian children may die of starvation by October, says UN. The state of insecurity in Nigeria has assumed a frightening dimension as over 40 local government areas in different parts of the country are firmly in the control of various non-state actors, including terrorists, bandits, and so-called unknown gunmen. The ungoverned territories are spared over local government areas in Kaduna, Zamfara, Niger, Katsina, Sokoto, Abia, and Imo State. The situation is threatening the conduct of the 2023 general elections, especially in those ungoverned territories, as the security of electoral personnel and voters cannot be guaranteed. For instance, some rural communities in Kaduna State are currently deserted as a result of the activities of bandits in the state, while local government areas being governed by bandits in the state are Chunkun, Kajuru, Kachia, Zangon Kataf, Kaure, Lere, Brenengwari, and Giwa. And in a move to check a brewing crisis in the country's aviation sector, the Central Bank of Nigeria has released the sum of $265 million to airline operating in the country to settle outstanding ticket sales. A breakdown of the figure indicates that the sum of $230 million was released as special forex intervention, while another sum of $35 million was released through retail SMIS auction. The Apex Bank's Director of Corporate Communications Department, Mr. Osita Nwanizoba, confirmed the release of the fund to journalists. Mr. Nwanizoba said CBN Governor Godwin Emefiele and his team were concerned about the development and what it portends for the sector and travelers as well as the country in the Committee of Nations. He reiterated that the bank is not against any company repatriating its fund from the country, adding that what the bank stood for was an orderly exit for those that might be interested in doing so. A victim of a bandit's attack, Ismail Mohammed, has explained how his life took a turn for the worse with the loss of his hands. Mohammed, who is in his 30s and lives in a community in Kaura Namoda local government area of Zamfara State, relived his nightmare in an interview with Airlines. He said the bandit had stormed his neighborhood to steal goods, but they attacked and cut off his hands on the assumption that he was the owner of the goats and was going to challenge them. Mohammed, who said he was healing gradually as of the time of this report, said he was grateful to the doctors, nurses, and other staff of the hospital for saving his life and taking good care of him. He thanked God that he was allowed to tell detail.
In the meantime, elders of rural communities in Katsina State have lamented that men in their villages now work as slaves on farm owned by bandits, even as the hoodlums have developed a taste for constantly raping married women and teenage girls. In a report, the elders described a series of invasion and atrocity committed by the bandits as mind-boggling. The elders, under the aegis of movement to secure Katsina State, call on all patriotic citizens to contribute to the effort to tackle the security problem in the state. Speaking on behalf of the others in an interview with newsmen, one of the elders, Dr. Bashir Kofi, noted that apart from the senseless killing of innocent people and cattle theft, raping of women and teenage girls by the bandits is now rampant in the community. He said it is not hearsay. Quite often we come across victims of rape women who were raped and even mutilated by the bandits. The Nigerian Union of Local Government Employees has bemoaned the rising indebtedness of state governments to local government workers in the country, which it said amounted to over 40 billion naira. Speaking with headlines, the national president of Norgay, Alatunji Ambali, identified Zamfara State as the worst defaulter, with a minimum wage of 7,500, which he said was the lowest in the country, despite the approval of the 30,000 naira minimum wage by President Muhammadu Buhari. It also lamented that the poor remuneration of local government workers had left them improvised, while those who could not cope passed away. Moving on, the United Nations has raised the alarm that no fewer than 5,000 children in war-ravaged northeastern Nigeria will die of starvation in the next 2 months unless the world raises necessary fund for their intervention. That will be our talking points on your view segment this morning, and the number to dial is 081-877-5777. 081-877-5777. Moving on, the management of Okiti State Government, Ado Ekiti, as described as reckless and unwarranted, the statement credited to the President of the Academic Staff Union of Universities, Professor Emmanuel Osokede. In a statement by the Head Directorate of Information and Corporate Affairs, EXU, Bode Olofimuagun, stated that Professor Osokede's comment degraded the state-owned university. Professor Osokede has been accused of saying that some state-owned universities that pull out of the strike and resume academic activities were irrelevant to ASU's struggle with the federal government. EXU frowned at the compilation of the list of Professor Sekede, where he allegedly mentioned some first-generation universities that are more relevant in the struggle. In a move to check a brewing crisis in the country's aviation sector, the Central Bank of Nigeria on Friday released the sum of $265 million to airlines operating in the country to settle outstanding ticket sales. A breakdown of the figure indicates that the sum of $230 million was released as special forex intervention, while another sum of $35 million was released from retail SMIS auction. Confirming the release, the Director, Corporate Communications Department at the CBN, Mr. Osita Nwashinobe, said Governor Godwin Emefiele and his team were concerned about the development and what it portends for the sector and travelers, as well as the country and the Committee of Nations. Insecurity. 5,000 Nigerian children may die of starvation by October, says UN. That will be our talking point on your view segment this morning. 081-877-5777 is the number to dial. Moving on, the federal government has signed a memorandum of understanding MOU with Israeli and Japanese companies to commence assembling and manufacturing of environmentally friendly automobiles by 2023. The MOU was signed by the National Agency for Science and Engineering Infrastructure on behalf of the federal government in Abuja. Israeli ambassador to Nigeria, Michael Freeman, said that the partnership, which was a combination of Israeli, Japanese, and Nigerian technologies, will help address the many challenges affecting the transport and environmental sectors in the country. Professor Mohammed Haruna, Executive Vice Chairman, Aseni, lauded the collaboration, which he said had come to stay and will be domesticated in the country. He said that the project will see to the manufacturing of Nigerian-made electrical vehicles in the nearest future. The representative of Israeli company, Pamare Enterprise, Dr. Ayal Raz, says against some perception, Nigeria is safe to invest.
The Borno State Police Command has paraded 55 suspects and a woman. Uh, Hello, good morning. Good morning. Good I'm morning. calling from Oyo. Good morning, sir. Good morning. Yeah. Yes, I want to speak from the what the Professor Okotoke said about the youth pulling out of the what they are doing. It's right. That is not our talking point. That is not our talking point this morning. Our talking point has to do with the insecurity in the country, that about 5,000 Nigerian children will die of starvation by October, says UN. Moving on to another story, this Borno State Police Command has paraded 55 suspects and a woman arrested for allegedly kidnapping 3 children, 2 boys and 1 girl. The Commissioner of Police in the state, CP Abdul Kumar, who discloses in Maiduguri at a press briefing, said the suspect is one Ensa Ewesa, 46. According to CP, the suspect abducted the 3 children with the intention of taking them to one lady B's residence in Lagos, who contracted her with the sum of 500,000 naira. Good morning. Hello, good morning. Hello. Good morning. Good morning. You are on to headlines. Yeah. Moving on, Delta State government has commenced the 2022 set of skill training and entrepreneurship program for about 525 youths in the state. The Chief Job and Wealth Creation Officer in the state, Professor Eric Herbo, disclosed this during the orientation and personal effectiveness training in Asaba. According to him, 225 beneficiaries out of 12,161 represent 4% of the applicants that applied, noting that 3,500 persons had been disqualified. Hello, good morning. Hello, good morning. Yeah. Hello. You are on to headlines. Hello, good morning. Hello, good morning. You are with us. Yeah, my name is Alexander Polawa. I'm in Arabic. Thank you. Without missing words, the projection of the UN of the number of children that will die by October of starvation is underestimated. I want you to know one thing now, that the federal government has taken what is supposed to be their responsibility to Nigerians. Children, adults are suffering, and they must let us know. And nothing is being done. Everything goes up. A lot of people cannot even afford a meal per day. You know, they are busy working for 2023. They have abandoned their responsibilities to Nigerians. It is very sad. I am sure that the contributions we have been making all the time on radio, nothing has ever been done. They could not even see any reasonable thing about what people are talking about. For instance, now, I learned that this, sometimes come now, not in the distant future. A liter of petrol will be 250 naira. As some other things, look at naira is falling every day. No food, nothing, and we are in Nigeria. Please make your point snappy, please. The federal government has abandoned its responsibility. Good morning. Good morning. Thank you. Much. And now to sports story. The Tigers will be aiming to record their first win at the 2022 FIBA World Cup African qualifiers when they face Guinea today in Abidjan. The Nigerian team lost 66-78 to Ivory Coast on Friday night at the 3,500 capacity Palace des Sports, putting their qualification hopes for next year's FIBA Basketball World Cup in question. Nigerian Super Eagles B team on Friday departed Abuja for Ghana, where they will face the Black Galaxies tomorrow in 2023 African Nations Champions qualifier. Sanusi Yusuf, coach of the Nigerian team and assistant coach of the Super Eagles, has reduced the number of players to 26, with 4 of the boys left in Abuja.
And with that sports story, we have come to the end of today's edition of Headlines. Join our colleagues on Monday for another refreshing package. And on behalf of the producer, Motunrayo Ayegbayo, and the production advisor, Abimbola Babatunde, I am Adeni Kendi saying do have a nice weekend ahead of you. Good morning. And my name is Ujushola Elodofo. Good morning. You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. Èròyà. Ní kété tá aago mẹ́fà bá ti lù lówùrọ̀ ọjọ́ àìkú lẹ́yìn olùgbọ́ owó máa láǹfààní láti jẹ gbádùn àkọ́tún ètò ìròyà lórí rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwí òkè baálé Òṣogbo ẹ̀fẹ̀ àtàwàdà tó nítumọ̀ làwọn atọ́kùn fi ṣíde ètò gẹ́gẹ́ bí ìṣe wa nígbà tí ń ṣe ayé ọdún mọ́kànlélọ́gbọ̀n ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ ọmọlúàbí àwọn ìdàgbàsókè lọ́lọ́kan òjọ̀kan tó ti dé bá látọdún 1991 lolùdámọ̀ràn pàtàkì fún gómìnà Oyètọ́lá lórí ìbágbépọ̀ àlàáfíà láàrin Fúlàní bòròró àtàwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ yìí Honorable Mudashiru tó gún máa bá a sọ̀rọ̀ lé lórí bákan náà látúngbàlejò His Eminence Dr. Gideon Adébárè Owóṣeni JP bàbá aládùúrà ìjọ Solution Cherubim and Seraphim CNS Ministry Worldwide ayẹyẹ ọdún márùnlélọ́gbọ̀n tólúwa ti pé bàbá aládùúrà sínú iṣẹ́ ìránṣẹ́ ni ó máa ṣàlàyé fún wa ẹ̀wẹ̀ ẹni ọ̀wọ̀ Victor Àkànmú ẹni ọ̀wọ̀ John Adéníyì àtọ̀gbẹ́ni Yomi Bógunjókòó ti ìjọ ECWA náà darapọ̀ mọ́ lórí ètò ìrìn àtúbà dọjọ́ ìsinmi ayẹyẹ àádọ́ta ọdún tí wọ́n ti dá ìjọ ECWA sílẹ̀ ní ìlú Òṣogbo làwọn máa pẹ̀kẹ́lù abala èdè àyàn eléré wa lọ́jọ́ ọjọ́ ọ̀rọ̀ pọ̀ ayé ọ̀dọ́ tó fi mọ eré ìdárayá náà ní tẹ̀tì lórí ètò ìròyà ẹ lè fi bẹ́ẹ̀ ròyìn ránṣẹ́ sólòtú ètò pẹ̀tàn alẹ́ sátidé ọgbà bẹ́ẹ̀ lẹ́tún lè ti àwọn àlejò aláago rétò bá ń lọ lọ́wọ́ èròyà ọba àwọn ètò. It's entertaining, it's educating, really informative, qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno south of the Sahara, voice of the West. You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. It's 8 o'clock. This is OSBC Radio 104.5 FM. Ilé àwí òkè baálé Òṣogbo. Good morning. The state news. Governor Adegboyega Oyetola has been commended for being quick-witted in running the affairs of the state since the beginning of his administration. The press secretary to the governor, Mr. Ismail Umipidon, gave the commendation while playing host to the members of the Nigerian Union of Journalists OSBC Chapel in his residence at GRA Okefia Oshobo after the Jumat service. Mr. Umipidon noted that despite the mega resources accruing to the coffers of the state, the governor has never relented in his effort at making life comfortable for the citizens of the state. He expressed delight to be identified with members of OSBC and UJ Chapel, stating that being a member of the profession, he will continue to plead the progression of the men of the pen process. Also, the Commandant General Amotekun Corps in the state, Brigadier General Bashir Adewimbi, who had earlier hosted members of the NUJ OSBC Chapel, acknowledged members of the union for being professional in the discharge of their duties. He maintained that the administration of Governor Oyetola remains committed to the security of lives and property of the citizenry.
The state chairman of All Progressive Congress APC, Prince Boyega Famodun, has enjoined all members and supporters of the party to intensify prayers for their wish to be manifested. Prince Famodun, in a statement by his media advisor Kola Olabisi in Osogbo, the state capital, said there are no challenges that are beyond the settlement of God Almighty. The state APC chairman reminded members and leaders of the party that as members of the same political family with a common ideal and interest, it is incumbent on them to make prayers the fortification of their political expectation. He urged party members whose spirits were dampened shortly after the declaration of the governorship election result to sheet up their toga of discouragement, as the world is full of ups and downs. The chairman therefore assured all members, leaders and supporters of the APC that there is a very bright light at the end of the tunnel, with a caution to those fond of talking down on it to desist from doing so that the opposition members of the party could cash in on this to do incalculable damage to the soaring image of the party. Registration of eligible applicants across the country into the Nigerian Navy has commenced. This is contained in a statement by the Secretary to the State Government, Prince Oluwole Oyebanji. According to the statement, the State Governor, Mr. Adegboyega Oyetola, called on all interested and eligible indigents to make use of the recruitment opportunity by applying for the Nigerian Navy Basic Training School Batch 34 recruitment exercise. Interested indigents are therefore advised to register for the exercise online via www.joinnigeriannavy.com in strict compliance with the registration guidelines provided by the Nigerian Navy before its closure on the 17th of next month. And that was the state news. Good morning. Ẹ káàárọ̀, ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Akọ̀wé ètò ìròyìn gómìnà Adégbóyèga Oyètọ́lá ọ̀gbẹ́ni Ismail Omipidan ti ṣe sàdánkátà sí gómìnà lórí ọgbọ́n àtinúdá tó fi ń ṣàkóso ìpínlẹ̀ yìí láti ìbẹ̀rẹ̀ ìṣèjọba nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gbẹ́ni Omipidan gbóríyìn náà lásìkò tó ń gbàlejò iṣẹ́ àwọn ọmọ ẹgbẹ́ oníròyìn ẹ̀ka tiléeṣẹ́ OSBC ní ilégbè rẹ̀ tó wà ní GRA Òkè Baálẹ̀ Òkè Fíà nílùú Òṣogbo lẹ́yìn ìrun Jímọ̀. Ó ní tóun ti bí ojú ọjọ́ ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí ti rí, gómìnà Adégbóyèga Oyètọ́lá kò sákì nídìí ojúṣe rẹ̀ láti mú ìgbé ayé gbẹdẹmukẹ fáráàlú. Ó wá fi ìdùnnú rẹ̀ hàn láti bá àwọn ọmọ ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti iléeṣẹ́ OSBC yọ̀ lórí iṣẹ́ ọ̀hún pẹ̀lú bí wọ́n ti ń ṣe níbàámu pẹ̀lú àgbékalẹ̀ òfin. Ṣáájú ni ọ̀gá àgbà ikọ̀ ètò ààbò Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun, ajagunfẹ̀yìntì Bashiru Adéwìnbí, ti kọ́ gbàlejò àwọn ọmọ ẹgbẹ́ oníròyìn ẹ̀ka ti iléeṣẹ́ OSBC, léyìí tí ó sì rọ̀ wọ́n láti tẹ̀síwájú nídìí iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ló tún ṣàlàyé pé ìjọba gómìnà Adégbóyèga Oyètọ́lá kò ní kárẹ̀ nídìí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn aráàlú. Wáyé alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí ọmọọba Gbóyèga Fámọdún ti rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ àti alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú náà láti túbọ̀ tẹra mọ́ àdúrà sí kí àlá àti àfojúsùn ẹgbẹ́ náà lè jọ. Ọmọọba Fámọdún ló rọ àwọn èèyàn náà nípasẹ̀ àtẹ̀jáde kan tí akọ̀wé ètò ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí fi síta nílùú Òṣogbo lùlù ìpínlẹ̀ yìí wípé kò sí ohunkóhun tó kọjá àdúrà àti agbára Ọlọ́run. Ọmọọba Fámọdún tún wá mú wá sínú àti wípé kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí túbọ̀ ríra wọn pẹ̀lú ọmọ ìyá kan ṣoṣo, kí wọ́n sì wà ní ìṣọ̀kan, pẹ̀lú àfikún wípé ìjọba tó wà lóde nípínlẹ̀ Ọ̀ṣun sì tún nílò àdúrà dáadáa láti jẹ́ kí àfojúsùn rẹ̀ kó jọ. Bẹ́ẹ̀ ló fi dá gbogbo àwọn ọmọ ẹgbẹ́, àwọn àgbààgbà àti gbogbo
alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí lójú wípé ohun gbogbo yóò ṣẹnure pẹ̀lú bí àwọn ọmọ ẹgbẹ́ náà ti ń gbìyànjú láti wà ní ìṣọ̀kan tí ọ̀sán yóò sì so dídùn fún gbogbo wọn. Ètò ìforúkọsílẹ̀ fáwọn tó bá nífẹ̀ẹ́ láti gbaṣẹ́ nínú ikọ̀ ọmọ ogun ojú òfurufú ilẹ̀ yìí ti gbéra sọ. Akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọmọọba Wọlé Oyèbámjí ló sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bó ṣe wí. Gómìnà Adébóyèga Oyètọ́lá ti ké sí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ tí wọ́n sì kójú òṣùwọ̀n láti wọ iṣẹ́ ọmọ ogun ojú òfurufú ilẹ̀ yìí láti lọ gba fọ́ọ̀mù ìkẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ iléeṣẹ́ ọmọ ogun ojú òfurufú náà láti orí ìtàkùn ayélujára iléeṣẹ́ ọ̀hún tó jẹ́ www.joinnigerianavy.com pẹ̀lú títẹ̀lé gbogbo àwọn àlàkalẹ̀ tí wọn yóò fi hàn wọ́n lórí ìtàkùn náà ṣáájú ọjọ́ 17 oṣù tó ń bọ̀. Èyí ló pin ìròyìn ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo kí yín ẹ kú kalẹ̀. Ògòǹgò lọ bá ẹyẹ kìnìún lọ fẹ́ràn ojú ọ̀rọ̀ ní bàbá omi ìjímèrè ní bàbá ọ̀bọ níbi ká ṣètò tó kù àyà o. OSBC ní bàbá wọn. OSBC ní bàbá OSBC ní bàbá wọn. Àràbà ní bàbá ẹni abáti bálákà ní bàbá wọn kọ́ wà nílé lóko lẹ́yìn odi. Táíwò ọ̀ṣọ́kan ní kíkẹ́tò tó yọrantí àtẹ̀rẹ́ ìdárayá. Àwa la dá ṣàkà agbẹ́sìnká àtẹ̀rẹ́ ọmọlẹ́gbẹ́. Ilé àwíyé ló fi bálẹ̀ láfi kalẹ̀ sí o. Lórí ìkànnì 104.5. Àtúwà lórí ẹ̀rọ ayélujára ṣe é gbọ́. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC ní bàbá o. OSBC àwa lóṣùpá o. Àwa lóṣùpá o. Àwa lóṣùpá àwọn lẹ̀rọ oṣù kárí ayé. Kárí ayé la wà. Wọ́n bọ̀ wá lábẹ́. Wọ́n bọ̀ wá nínú. Kárí ayé la wà. Wọ́n bọ̀ wá níbi gbogbo. Àwa nira wọ ọ̀sán tó bá gbà lẹ́rù. Tuntun yòó. Kárí ayé. OSBC àgbà tiwa ló tó rò lọ àwa lọba tó téyín erin fan. èròyà ní kété tá aago 6 bá ti lù lówùrọ̀ ọjọ́ àìkú lẹ́yìn olùgbọ́ owó máa láǹfààní láti jẹ̀gbádùn àkọ́tún ètò ìròyìn lórí rédíò Ọ̀ṣun 104.5 FM ilé àwí òkè Baálẹ̀ Òṣogbo ẹ̀fẹ̀ àtàwàdà tó nítumọ̀ làwọn atọ́kùn fi ṣíde ètò gẹ́gẹ́ bí ìṣe wa nígbà tí ń ṣe ayé ọdún 21 ìdásílẹ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ ọmọlúàbí àwọn ìdàgbàsókè lọ́lọ́kan òjọ̀kan tó ti dé bá látọdún 1991 lolùdámọ̀ràn pàtàkì fún gómìnà Oyètọ́lá lórí ìbágbépọ̀ àlàáfíà láàrin Fúlàní bòròró àtàwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ yìí ọ̀nàrẹ́bù Mudashiru tó gún máa bá a sọ̀rọ̀ lé lórí bákan náà látúgbàlejò His Eminence Dr. Gideon Adébárí Owóṣeni JP bàbá aládùúrà ìjọ Solution Cherubim and Seraphim CNS Ministry Worldwide ayé ọdún 25 tólúwa ti pé bàbá aládùúrà sínú iṣẹ́ ìránṣẹ́ ni ó máa ṣàlàyé fún wa ẹ̀wẹ̀ ẹni ọ̀wọ̀ Victor Àkànmú ẹni ọ̀wọ̀ John Adéníyì àtọ̀gbẹ́ni Yomi Bógunjókòó ti ìjọ ECWA náà darapọ̀ mọ́ lórí ètò rẹ̀ tó bá dọjọ́ ìsinmi ayé 50 ọdún tí wọ́n ti dá ìjọ ECWA sílẹ̀ ní ìlú Òṣogbo láwọn máa pẹ̀kẹ́lù abala èdè àyàn eléré wa lọ́jọ́ ọjọ́ ọ̀rọ̀ pọ̀ ayé ọ̀dọ́ tó fi mọ eré ìdárayá náà ní tẹ̀tì lórí ètò rẹ̀ ẹ lè fi bẹ́ẹ̀ ìròyìn ránṣẹ́ sólòtú ètò pẹ̀tàn alẹ́ sátidé ọgbà bẹ́ẹ̀ lẹ́tún lè ti àwọn àlejò aláago bẹ́ẹ̀tò bá ń lọ lọ́wọ́ èròyà ọba àwọn ètò. ètò kan tún ti gorí afẹ́fẹ́ rédíò Ọ̀ṣun ilé àwíyé òkè Baálẹ̀ Òṣogbo mìíní jọ̀jọ́ ọjọ́ ajé ààfin òní àpèjúwe lọ́jà tí aago 11 alẹ́ bá ti lù ní ọjọ́ ajé Monday lẹ́ẹ̀máa gbádùn ètò mìíní jọ̀jọ́ ọjọ́ ajé abala mẹ́ta ni ètò ń dá sí abala ìmọ̀ràn abala ojú ọjà abala àpérò ojú ọjọ́ ẹ̀yìn sílífà mi ìpàdé wádálẹ̀ ọjọ́ ajé lórí ètò mìíní jọ̀jọ́ ọjọ́ ajé pẹ̀lú ọmọ yín Débọ̀ ọmọ àdábánijà ọmọ ẹni ìjà òdébá ló ń pera rẹ̀ lọ́kùnrin yóò mìíní jọ̀jọ̀ yóò jọ̀jọ̀ mìíní ẹ má mí sí ẹ̀.
You are live. On Osun Radio. Osun Radio. Community radio at its best. 104.5 FM. It's entertaining. It's educating. Really informative. Qualitative news as it breaks. It's OSBC Radio 2, 104.5 FM. Numero uno south of the Sahara. Voice of the West. All day I faced a barren waste without the taste of water, cool water. Old Ann and I, with throats burnt dry and souls that cry for water. The nights are cool, and I'm a fool. Each star's a pool of water, cool water. But with the dawn, I'll wake and yawn and carry on to water. Listen to him then, he's a devil, not a man. He spreads a burning sand with water. Dan, can you see that big green tree where the water's running free and it's waiting there for you and me? Cool, clear water. Dan's feet are sore, he's yearning for just one thing more than water, cool water. Like me, I guess. Ìyá Àníkẹ́, ṣọ́ọ̀ṣì wàá dáa, ó tí ẹ bẹ̀rù, bá gba òjò bá lọ gbọ́mọ yìí lọ ńkọ́, àti pé bí kọ́tà bá kún, yóò fàdíwọ́ fún ṣàn omi. Omíyalé ń bọ̀ nù o, tó bá sì ṣẹlẹ̀ tán àtàbára alé tàbára oko. Ohun tí ò dá o, rédíò Ọ̀ṣun ní ké tantan pé ká mọ́ dalẹ̀ ẹ̀kọ́ tà mọ́. Láti rédíò Ọ̀ṣun, ilé àbújá òkè baálẹ̀ nílùú Òṣogbo làwà tí a ti ń kàn sí aago 8 ń kọjá ìṣẹ́jú 15 báyìí. Akọ́tún ètò káyé gbọ́ lámàmú wá sí ti rẹ̀. ṣé bí wọ́n ní bójú bá kojú àlámọ́ tọ́ Abídèmí bẹ́ẹ̀ ló bá sì pétí ọ̀rọ̀ ajé tọ̀tún tòsì yékéyéké ẹnu ta wá àti tí àwọn olùgbọ́ wa nílé kóra wọn lónìí yóò jẹ́jí kùnkùndùn ìròyìn káyégbọ́ tòró ní kó yé wa yékéyéké adùn ètò káyégbọ́ adùn mọ́ tàwa àtàwọn olólùfẹ́ wa nílé bẹ́ẹ̀ ojú wa tó rí mọ́lẹ̀ tòní èmi á mọ̀ ní kórí owó kórí ọmọ
àlàáfíà àti àìkú tí í ṣe baálé ọ̀rọ̀ kò fi jíǹkí wa. akọ̀tún ètò káyé gbọ́ lódòrò tó gbòde lóòrọ̀ tòní Abíọ́dún Babádíyà ló kọ tèmi tẹ́nì kejì mi ni. Abídèmí Ọ̀dẹ́rínú. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ń lè tó ìyá máa kórora. abala àkọ́kọ́ ò ní abala ìta ti nà ń bẹ́ eléyìí tó jẹ́ àwọn gbáǹkọ́ bìròyìn tá a ti kó wá fún ìgbádùn ẹ̀yin aráalé. abala kejì ètò yìí ò ní abala lójú tèmi. abala yìí láti fi kókó kan gbòógì síta tẹ̀yin aráalé yóò bá a dá sí kí lè tẹ́ bá pẹ̀kẹ́lù ẹ̀yin ọlọ́gbọ́n dèrò ẹ̀já mú àwùjọ. àjọ léyìí tí ó jẹ́ àjọ ìṣọ̀kan àgbáyé ti fòun lédè wípé ó ṣeéṣe o kó jẹ́ wípé ebi ọ̀pàgbà fọ́ mẹ́kẹ́ gan ni ó wàá pa àwọn ògo wẹrẹ tó tó bí 5,000 lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ wípé ebi ọ̀hún yóò dá ẹ̀mí àwọn ògo wẹrẹ légbodò nígbà tí ó bá yẹ nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. àjọ ìṣọ̀kan àgbáyé ló fòun lédè bẹ́ẹ̀ bó o lórí lójú yín kí lẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ohun tí àjọ yìí sọ pẹ̀lú onírúurú àwọn ohun tó là kalẹ̀ léyìí tí àníjẹ́ kéétì yín ó de lórí tí àjọ náà sọ bó ṣe ṣe kó fa ikú ọ̀wọ̀wọ̀ láàrin àwọn ògo wẹrẹ náà. kó tó di wípé a mọ̀ sí àwọn ìròyìn ọ̀hún láwàwẹ́ ẹ jẹ́ á mú àwọn kókó léyìí tí ó wà níwájú wa wá sétí gbọ̀nyìn náà bí à ń sọ ńlẹ̀. Abíọ́dún o ṣe bí wọ́n ní ìrẹ́jẹ onífọ ẹgbẹ́ ìyànjẹ báyìí ṣe bó ní fa ìjà inú níbí ni ó mọ̀ ní lójúṣàájú ń tà o àjọ elétò ìdìbò ilẹ̀ yìí mọ̀ ṣèlérí o láti jẹ́ kí àkójọpọ̀ ètò ìdìbò ọdún tó ń bọ̀ ìpè kò ní ní ìrẹ́jẹ kò ní ní ìyànjẹ tàbí inú níbí ni nínú gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé yóò ṣe ní alákòyàwọ́. tọ ọgángan àná lálákè sọ o olùdíje fúnpọ̀ ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ó ti ní ẹ wò ó èròǹgbà òun gan ni láti gba orílẹ̀-èdè Nàìjíríà padà lọ́wọ́ àwọn tó jágbà kó o sì dá padà fáwọn ọ̀dọ́ ilẹ̀ yìí. Kélédù àfúnṣe ṣé wọ́n ní ìsọ̀rọ̀ báyìí nígbèsí ìsúnkùnsí ní ìgbésẹ̀ gangan o ẹgbẹ́ kásù ilé tí ṣe àwọn alákòóso fásitì ìjọba ìpínlẹ̀ Kaduna ni wọ́n mọ̀ fèsì padà olórí èsì tí olùdarí àgbà ẹgbẹ́ asuu fọ̀ sí wọn pé kọ̀sọ̀ǹgbò ni wọ́n. ọ̀kan lára àwọn tó jẹ́ ọ̀jọ̀gbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ fòun lédè tó ké tantan wípé ẹ wò ó tó fa ogun àgbáyé àkọ́kọ́ ó ti wà lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí o kódà ọ̀rọ̀ ọ̀hún ti burú kọjá àsìkò náà ọ̀jọ̀gbọ́n Fálọlá ló ké gbàjarè bẹ́ẹ̀. ṣé ojú kan àdá ní fi roko àròjẹ ìdà tó lójú méjì báyìí Abíọ́dún ogun ní fi tiẹ̀ jà torí ìdí èyí náà ni àwọn ọmọ orílẹ̀-èdè yìí ṣe wòye pé ìgbésẹ̀ gómìnà Wike o lórí bó ṣe bá àwọn olùdíje sí ipò ààrẹ ṣe ìpàdé pọ̀ nílùú London wọ́n ní ṣe kì í ṣe pé yóò fi dá ogun sílẹ̀ ni ṣùgbọ́n ṣáàtò wípé ó ní kì í ṣe bẹ́ẹ̀ o ó ní kí ìyàtẹ̀lébọn orílẹ̀-èdè yìí ó ló ń ṣe bẹ́ẹ̀. ìfẹ́ mọ̀ fọ́jú o. ìfẹ́ fọ́jú gan-an. ọkùnrin haúsá kan rèé o tó ní torí ìfẹ́ tó ní sí ọmọ ọdún 11 kan ló jẹ́ kó ń fi pábà lò pọ̀ èyí ni ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó sọ ẹ tún gbọ́ síwájú sí i. nígbà bá tó àkó àwọn èèyàn mọ̀ gbọ́ wìrìwìrì lórí ètò ìdìbò ọdún 2023 Abíọ́dún eléyìí tó ti ń súnmọ́ etílé ọ̀rọ̀ sì ti di olóko tí ń kọminú igi àdárọ̀ tí igi àdárọ̀ náà ti ń kọminú nínú olóko gẹ́gẹ́ bí àwọn onísùmọ̀mí ṣe ń dúnkokò láwọn ìjọba ìbílẹ̀ bíi 40 nípínlẹ̀ Kaduna Zamfara Imo àtàwọn ìpínlẹ̀ míì ni wọ́n ń sọ pé ó mọ̀ ṣe ṣe kí ètò ìdìbò ó mọ̀ wáyé láwọn ìjọba ìbílẹ̀ kan. olúwa mi ìwọ̀nyí mọ̀ làwọn tó jù mí rí nínú ilé ọkùnrin kan ló ń tẹ́wẹ́ pé àwọn tó jù rẹ̀ rí nínú ilé fún ilé ẹjọ́ ó ní ayọ̀ òun kò fààyè gbà òun láti máa bá òun lò pọ̀ ṣùgbọ́n ó ní kó máa wo àwọn sinimá àgbéléwò léyìí tán ti ń bára wọn sùn ẹ̀túwàká ọkùnrin ọ̀hún ló sọ fúnlé ẹjọ́ bẹ́ẹ̀. yínníyínní kání lè ṣe míì ìdí èyí mọ̀ làwọn ọmọ orílẹ̀-èdè yìí o tí wọ́n ń bẹ yíká àgbáńlá ayé ṣe yin báńkì àpapọ̀ tó rí sí ìdàgbàsókè ilẹ̀ áfíríkà o wípé wọ́n ṣe takuntakun lórí ìsọdọ̀tun ilẹ̀ yìí bó tilẹ̀ jẹ́ pé alábàáwọn ó mọ̀ míì igbá ni ò jẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n mọ̀. lẹ́yìn táwọn jàǹdùkú kọ́ mi ládìẹ lọ
wọ́n tún gé òun lọ́wọ́ méjèèjì o ọkùnrin kan ló ń wa omi ẹkún mu bẹ́ẹ̀ tó sì ń tẹ́ pẹpẹ ohun tójú rẹ̀ rí ẹ̀ mọ̀ gbọ́ tásìkò bá tó. bó tilẹ̀ jẹ́ pé odidẹrẹ́ kì í kú sóko ìwà jẹ́ ni yorùbá wí o àmọ́ ṣá àwọn méjì mọ̀ bọ́ lọ́jọ́ pàdé ni wọ́n bá lọ rí òkú àwọn márùn-ún mi yọ o níbi ilé ìtajà alájà méjì kan eléyìí tó dàwó lulẹ̀ ní Kubwa lólùlulẹ̀ yí Àbújá. ọ̀kan ṣoṣo tó lè mú yín kẹ́ da ẹ̀mí àwọn bíi ògówéré ẹgbẹ̀rún márùn-ún tó ṣeé ṣe o kí wọ́n bá ọlọ́jọ́ wọn pàdé látàrí ebi ọ̀pàgbà fọ́ mẹ́kẹ́ ó ní kí orílẹ̀-èdè Nàìjíríà kórajọ o kó sì wá owó tó tó $500 bílíọ̀nù láti fi pèsè oúnjẹ fún àwọn ògówéré tó wà lápá àríwá orílẹ̀-èdè yìí àjọ ìṣọ̀kan àgbáyé ló fòun léde bẹ́ẹ̀. tọ́ ìwọ̀n yìí àti àwọn ọkọ̀ òjọ̀kan ìròyìn míì ni a ó mọ̀ tó palẹ̀ fún yín tó bá tó àkó ṣùgbọ́n kí a tó mọ̀ sí láwàwẹ́ ẹ̀jẹ̀ àdókè lọ́hùn à ń bọ̀. ìgbà ọ̀tún o. Mountain of Change Great Tabernacle Miracle Church of God ń pe gbogbo ènìyàn síbi ìsọjí àgbàyanu ọlọ́jọ́ mẹ́ta tí wọ́n pe àkórí rẹ̀ ní ìgbà ọ̀tun èyí tí ó wáyé láàrin ọjọ́ Friday 26 sí ọjọ́ Sunday 28 August 2022 ní Mountain of Change Prayer City Ẹ̀dẹ́ara Èjìgbò Road Òjò níjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ogun olójà àjàgà tó borí wá pàdé Jésù Akírísóre nípasẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi wòlíì àṣẹ òní láti Kadem Ministry Ẹ̀sà Òkè Venerable Akínyẹmí FA láti St Mark's African Church Ẹ̀sà Òkè àtàwọn ẹni àmì Ọlọ́run míì níbi táwọn akọrin ẹ̀mí bíi ìjọ Bukki Gospel Bàtà Evangelist Kenny Aṣáájú Evangelist Ọdúnmọ́ráyọ̀ Lady Evangelist Justina Adé Bòjọ́lá Jésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n máa forin jíṣẹ́ Olúwa ọba Adéyẹmí Adédìran ọwá mìíràn tìlú Ẹ̀sà Òkè ọba Olúbáyọ̀ Ìwíndàbọ̀ Alára àti Àrà àti ọba Jimoh Ọláyínká Gbọ́lágadé olódò tí òdo àwọn olórí adé ọjọ́ náà wòlíì Adéyẹmí Adéníran bàbá lẹ́sẹ̀kẹsẹ̀ ló lùgbàlejò aago 2 ọ̀sán sí aago 6 ìrọ̀lẹ́ ní ìsọjí yóò máa wáyé láàrin ọjọ́ Friday sí ọjọ́ Saturday nígbà tí tọjọ́ kẹta yóò sì bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ sí aago 1 ọ̀sán ọkọ̀ ọ̀fẹ́ yóò wà láti ilé pọmọbọ́láńlé ọ̀fàdẹ̀dó lọ síbi ìsọjí náà wá tìrẹ kò ní ṣòro ṣe olùkéde wòlíì Adéyẹmí Adéníran bàbá lẹ́sẹ̀kẹsẹ̀. Global Leaders Academy gbogbo ọmọ lọ́rọ̀ yìí bó ṣe yàtọ̀ bẹ́ẹ̀ aṣíwájú Global Leaders Academy làwọn ọmọ ń fẹ́. ẹ káàbọ̀ sí Global Leaders Academy iléèwé tó yàtọ̀ gédéǹgbé nílànà ìgbékalẹ̀ rẹ̀ láti crèche wọ nursery dé primary school ló mọ́yán lórí secondary level wọn náà ṣe fi yan gan torí ọpọlọ pípé ni wọ́n fi gbé kalẹ̀ pẹ̀lú àwọn olùkọ́ tó mọ̀tì fún tẹ̀dọ̀ ẹ̀kọ́ dé góńgó ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ bí ilé ìtura pẹ̀lú ààbò tó dájú àtàwọn oríṣiríṣi nǹkan amẹ́kọ̀ọ́ wù ní kọ́ àgàgà tẹ́ bá dé laboratory wọn àyà àtijọ́ sì tún bẹ nílànà tẹ́ bá ń fẹ́ ẹ̀yin débẹ̀ lónìí kẹ́ ẹ lọ ṣèwádìí ẹ rí i pé egun jẹ́gun lọ ní tòótọ́ àbájọ táwọn òbí tó ń fẹ́ quality education ṣe ń kọ́ ọmọ rẹ bẹ̀ ní wìtìwìtì mọ́tò gidi wà fáwọn tí ò bá gbénu ọgbà excursion tún bẹ fáwọn akẹ́kọ̀ọ́ lóòrèkóòrè Global Leaders Academy wà ní plot 1 A&B Oroki Estate Lameko Junction Òṣogbo telephone 0815-928-0037 at Global Leaders Academy we are not led we lead and always a leader. tọ́ ẹ káàbọ̀ padà ó yá Bídèmí gbéralẹ̀. ó dáa náà jẹ́mi kọ́kọ́ mọ̀ láti ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀gbẹ́ni Nyesom Wike ó mọ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe láwàwẹ̀ wípé ohun tó jẹ́ ìkànlógún jù níbi ìyàtọ̀ yóò mọ̀ ṣe bá ìwé àárò orílẹ̀-èdè Nàìjíríà o táwọn sì ti ń fi kùlùkùn pẹ̀lú àwọn tó ní èròǹgbà rere fún ilẹ̀ yìí gómìnà Wike òun ló ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ yìí làákò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ o ní pápákọ̀ òfurufú Port Harcourt ní Omagua ìjọba ìbílẹ̀ Ìkórè ní kété tó gúnlẹ̀ sórílẹ̀-èdè yìí padà o láti ìlú London lára àwọn tó bá gómìnà kọ̀wọ́ rìn ó láti rí gómìnà ìpínlẹ̀ Benue ọ̀gbẹ́ni Samuel Ortom gómìnà ìpínlẹ̀ Abia ọ̀mọ̀wé Okezie Ikpeazu mọ́ gbọ́ mi dáadáa Abíọ́dún Wike ẹni tó fi ìdí ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú adíje dupò ààrẹ nínú
ẹgbẹ́ òṣèlú people's democratic party pdp alhaji atiku abubakar aṣíwájú bọ́lá tinubu láti inú ẹgbẹ́ òṣèlú all progressives congress apc peter obi láti inú ẹgbẹ́ òṣèlú labour party àti ààrẹ ilẹ̀ yìí nígbà kan rí o olóyè olùṣègùn ọbásanjọ́ múlẹ̀ nílùú london ló bá ṣe àdáyanrí rẹ̀ pé láríjà ohun tí wọ́n pẹ̀ kẹ́lù o níbi ìpàdé ọ̀gán ni láti jẹ́ kí àgbéǹde àti ìlọsíwájú tó nítumọ̀ kó bá ilẹ̀ nàìjíríà abiodun gómìnà wike mọ̀ sọ̀rọ̀ sókè ó ní ẹ̀ wò ó ṣe ni nǹkan tún polúkú musu sí i lórílẹ̀‐èdè nàìjíríà o ṣùgbọ́n táwọn wá ọ̀nà àbáyọ torí pé kí ohun gbogbo kí ó bá lè lójútùú òun náà ni àwọn ṣe jókòó ìpàdé pọ̀ o tó sì tún rọ àwọn adarí tó wà lẹ́ka gbogbo láti jẹ́ ojúlẹ̀ lákànfin sọrí kí wọ́n sì rí i pé wọ́n ṣe ohun gbogbo tó bá yẹ. tọ elédùà yóò fún àwọn adarí wa ṣe. àmì àṣẹ. tọ jẹ́ kémi òkò látọ̀dọ̀ olùdíje fún ipò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú labour nílẹ̀ yìí ọ̀gbẹ́ni peter obi ó ti fún un léde wípé ọ̀gángan ọ̀nà tálákè òun ó sọ bóun bá ti lè de ààrẹ orílẹ̀-èdè nàìjíríà ni wípé òun ó rí i pé òun gba gbogbo rẹ̀ padà lọ́wọ́ àwọn tó jẹ gàba lórí orílẹ̀-èdè nàìjíríà ọ̀hún tóun ó sì kó ó de wè lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí ọ̀gbẹ́ni peter obi ṣàlàyé wípé béèyàn bá wo àkọsílẹ̀ ètò ìdìbò tó wáyé lọ́dún 2019 lórílẹ̀-èdè nàìjíríà yóò rí dájú wípé àwọn ọ̀dọ́ ló kópa púpọ̀ nínú ètò ìdìbò náà àmọ́ tó jẹ́ wípé àwọn ọ̀dọ́ gan ló ń forí fata ìyà ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ nàìjíríà jù lásìkò yìí peter obi ní lóòótọ́ ni òun jẹ́ igbákejì olùdíje fúnpò ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú pdp lásìkò ọ̀hún nígbà náà lábẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú méjì dín ní ogún tí wọ́n dìjọ dupò lásìkò ọ̀hún wípé ohun tó mọ̀ dá saka lásìkò yìí gẹ́gẹ́ bó ti jáde dupò ààrẹ lórílẹ̀‐èdè nàìjíríà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú labour party ni pé kóun ó gba àkóso orílẹ̀‐èdè yìí kóun sì kó àtagbára àtàṣẹ ó di wọ̀ lọ́dọ̀ àwa ọ̀dọ́ abídèmí mọ̀kànlálẹ̀ o peter obi sàlàyé wípé bóun bá ti kó ohun gbogbo tóun gbà lérò jọ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè nàìjíríà ó ní káwọn ọ̀dọ́ ilẹ̀ yóò fọkàn balẹ̀ wípé ìgbà ọ̀tun ó ti dé tán máa wẹ̀yìn rẹ̀ àbídèmí. ó dáa náà mo ti ń wẹ̀yìn mi bẹ́ẹ̀ ni mò ń wọ̀ tún tí mò ń wò sí. tó nígbà tí wọ́n kúrò lápá abẹ́ wọn lè mímọ̀ fẹ́ mú ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ni mo fẹ́ jù sáwọn aráalé ìwọ náà mọ̀ gbọ́ mi dáadáa àjọ elétò ìdìbò ilẹ̀ yìí inec ọ̀dọ̀ wọn ni mo wà báyìí o wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ wípé àjọ òun o yóò mọ̀ dá síríà fún èyíkéyìí ẹgbẹ́ òṣèlú tó bá ń fa ọwọ́ aago ètò ìdìbò ọdún 2023 sẹ́yìn tàbí tó bá ń rú òfin eléyìí tó ní ṣe pẹ̀lú ohun tó wà nínú ìwé òfin ètò ìdìbò ọdún 2022 èyí tí àtúnṣe ti bá lásìkò ètò ìdìbò àpapọ̀ ọdún tó ń bọ̀ àbíọ́dún kò mọ̀ tán síbẹ̀ àjọ ọ̀hún tún wòye pé òun kò mọ̀ ní fààyè gba pípàkúta tàbí ṣíṣe àdínàgbòkú o fún fífi èsì ìbò sọwọ́ lórí ìtàkùn ayélujára tàbí ṣíṣe èsì ìdìbò ọ̀hún ní aláfọwọ́kà tí kò sì sí ohun kankan o tí yóò jẹ́ kí ìgbésẹ̀ yìí kí nǹkan kí ó débà tàbí kó mọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o nínú ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 olùdarí àgbà ètò ìlanilọ́yẹ̀ àjọ inec ọ̀gbẹ́ni festus okoye ló ṣe àdáyanrí ọ̀rọ̀ yìí o níbi ìjókòó lẹ́yìn ètò ìdìbò tí wọ́n ti ṣàgbékalẹ̀ èsì lórí ìwòye ètò ìdìbò ìpínlẹ̀ èkìtì àti ti ìpínlẹ̀ ọ̀ṣun ti ṣe ìpínlẹ̀ ọmọlúàbí o eléyìí tó wáyé lẹ́nu lọ́lọ́ yìí èyí tí àjọ ajàfẹ́tọ̀ ọmọnìyàn kan nílẹ̀ áfíríkà tó ṣe kò kárí ìjókòó náà nínú ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni okoye ní tó sọ níbi ìjókòó ọ̀hún ló ti ní ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè nàìjíríà o abiodun ìwọ náà máa gbọ́ mi o ó ní ẹ fọkànbalẹ̀ dáadáa kí ẹ sì fẹ̀dọ̀ lérí òróǹro torí pé àjọ inec mọ̀ ti ṣe tán láti fi ìgboyà ṣe ohun tó bá tọ́ níbi ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 nígbà tó ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọlẹ̀ nàìjíríà o ní ọ̀gbẹ́ni okoye wá rọ àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtàwọn tọrọ kọ gbọ̀gbọ̀ o láti lọ ṣàgbéyàwó ìwé òfin ètò ìdìbò ọdún 2022 lójúnà àti ní ẹ̀kúnrẹ́rẹ́ ìrírí tó yẹ. tọ èyí náà dáa. bẹ́ẹ̀ ni. tọ ọ̀kan lára àwọn àgbà ọ̀jẹ̀ ọ̀jọ̀gbọ́n nílẹ̀ áfíríkà tóyìn palọ́lá ti kẹ́gbàjarè o
ó ní ẹ wo àwọn tó ṣokùnfà ogun abẹ́lé eléyìí tó gbẹ̀yìn lórílẹ̀‐èdè nàìjíríà gan tó ti wáyé lásìkò yìí o tó sì túbọ̀ burú jù sí ju tàtẹ̀yìnwá lọ wípé àfi káwọn èèyàn orílẹ̀‐èdè nàìjíríà ò yá afura o nípa ibi tí ojú ọjọ́ ọ̀rọ̀ dé dúró lórílẹ̀‐èdè nàìjíríà abídèmí ọ̀jọ̀gbọ́n fálọlá tó sọ ọ̀rọ̀ tó tún yọ abìdán nínú ọ̀rọ̀ ọ̀hún sábàyè wípé bí ohun gbogbo ti rí lórílẹ̀‐èdè nàìjíríà báyìí ó ṣeé ṣe o kí àwọn ẹlẹ́yàmẹ̀yà máa tì í síra wọn wípé àwọn èèyàn tiẹ̀ gan ni wọ́n pa orílẹ̀‐èdè yìí débi tó dé dúró tí ẹnìkejì náà ó sì máa gbìyànjú láti máa dáàbòbo ẹ̀yà tiẹ̀ wípé ipá àwọn ọ̀ràn yín ló bá orílẹ̀‐èdè nàìjíríà débi ó dé lásìkò yìí ọ̀jọ̀gbọ́n fálọlá nígbà tó sọ̀rọ̀ níbi ètò pàtàkì kan nílé ẹ̀kọ́ fásitì kan lórílẹ̀‐èdè yìí fòun léde wípé ibi tọ́rọ̀ ìtọ́lédè nàìjíríà dé dúró báyìí àfi kí àwọn èèyàn ilẹ̀ yìí ó máa fura o kí wọ́n sì máa bójú wẹ̀yìn torí wípé àwọn tó ṣokùnfà èéfín iná ogun abẹ́lé tó kọ́kọ́ ru lásìkò orílẹ̀-èdè nàìjíríà gbẹ̀yìn ló tún ti wà ní ilẹ̀ lórílẹ̀-èdè nàìjíríà o àfi káwọn èèyàn ilẹ̀ yìí ó gbìyànjú láti má jẹ́ kí àwọn èéfín ọ̀hún kó tó dínà tí ó rú ogun abẹ́lé nílẹ̀ nàìjíríà àfi ká yá fura. bẹ́ẹ̀ni torí pé pánsá ò fura pàṣàjà àjà òfura àjàjì bó nílò bá ti fura báyìí. ó lè ní ọ̀pálẹ̀ tó ọ̀dà náà lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ fásitì náà ni o jẹ́mi sáré jù ú sáwọn aráalé àwọn alákòóso fásitì ìjọba ìpínlẹ̀ kaduna ìyún ní kásù wọ́n mọ̀ ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí olùdarí àgbà ẹgbẹ́ asuu ọ̀jọ̀gbọ́n emmanuel osodeke sọ ọ́ nípa bó ṣe ṣàpèjúwe àwọn fásitì ìjọba ìpínlẹ̀ tó yọsẹ̀ kúrò lóko ìyanṣẹ́lódì tẹ́gbẹ̀ẹ́ àwọn olùkọ́ gíga ilẹ̀ yìí tó jẹ́ àmẹ́fúnwà o gẹ́gẹ́ bí kọ́sọ́ngbò nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀jomi torí ọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán iléeṣẹ́ kan ó ní ọ̀jọ̀gbọ́n sódẹ̀kẹ́ ti wòye pé àwọn ilé ẹ̀kọ́ gíga ìjọba ìpínlẹ̀ nílẹ̀ nàìjíríà tó kọ̀ láti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì tó lọ lọ́wọ́ yìí ló ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí kọ́sọ́ngbò àti èyí tí kò bá ìgbà mu àbíọdún tó gbọ́ èyí o ṣèbí bẹ́nìkan bá sọ òkú ọ̀rọ̀ ẹnì kejì a sì sọ ògúlùtù ilé ẹ̀kọ́ gíga ìjọba ìpínlẹ̀ kaduna kásù ẹni tó jẹ́ alukoro ibẹ̀ iná àtẹ̀jáde lè tó fi síta ọ̀gbẹ́ni adamu bago ló ti fèsì o lé ọ̀rọ̀ tí ẹgbẹ́ asuu sọ pé onímọ̀ ara ẹni nìkan ni alága àpapọ̀ asuu yìí ni ọ̀jọ̀gbọ́n sódẹ́kẹ́ wípé kì í ṣe ìfẹ́nu àpapọ̀ ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè nàìjíríà lónìí o nígbà tó wá mẹ́nuba ọ̀kan òjọ̀kan àkọọ́lẹ̀ ẹgbẹ́ kásù ó ní ọ̀gbẹ́ni bago ti jẹ́ kó di mímọ̀ pé ṣe ni fásitì ọ̀hún bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kíkọ́ o lọ́nà tó yẹ kó gbà bẹ̀rẹ̀ rẹ̀ tó sì sọ pé ẹ wò ó ẹ̀yin ará ìlú kó tiẹ̀ yẹ kí èyí ṣokùnfà pé à ń fi àbùkù kan ni tàbí fi ẹ̀sùn kànyàn rárá kò ṣàìsọ wípé ẹ wò ẹ jẹ́ kí n fi àsìkò yìí o ké sí ẹgbẹ́ àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ilẹ̀ yìí tó jẹ́ amẹ́fun lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì nílé ẹ̀kọ́ gíga náà o láti lọ ronú jinlẹ̀ dáadáa kí wọ́n sì mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú fásitì wọn lọ́kùnkúndùn àti ti àwọn èèyàn ju bí àwọn adarí kan ṣe fi àbùkù kàn wọ́n pé wọn àti ẹ̀ tójú bọ́ àti pé kọ́sọ́ngbò ni wọ́n. tó lórí ọ̀rọ̀ tó mú wá o yóò jẹ́ kébì náà lọ sílé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ èkìtì lẹ́yìn tí wọ́n ti fún léde wípé béèyàn bá ya sọ̀rọ̀sọ̀rọ̀ tó mọ̀yàn bú kó tún rántí ẹni tó mọ̀ gbọ́n tó náà sì mèsì rẹ̀ àwọn aláṣẹ ilé ẹ̀kọ́ fásitì ìpínlẹ̀ èkìtì tó wà nílùú adó èkìtì olúlu ìpínlẹ̀ èkìtì wọ́n ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí olórí ẹgbẹ́ àwọn olùkọ́ fáìsì lórílẹ̀‐èdè yìí ọ̀jọ̀gbọ́n emmanuel osodeke sọ sáwọn ilé ẹ̀kọ́ fáìsì tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ó jẹ́ ọ̀rọ̀ tó wúwo tó tàbùkù ẹni tó sì kù díẹ̀ káàtó láti sọ irú rẹ̀ ń gbòòrò ẹnu fáwọn tó jẹ́ ilé ẹ̀kọ́ fáìsì láwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè yìí àtijáde kan tí adarí ẹ̀ka ètò ìròyìn àti ìlúkúrò ilé ẹ̀kọ́ náà ọ̀gbẹ́ni bọ̀dé ọlọ́fin muagun fi síta ní ọ̀rọ̀ wíwo eléyìí tí ọ̀jọ̀gbọ́n sódẹ́kẹ́ sọ láti ìgboro ẹnu rẹ̀ lásìkò ọ̀hún jẹ́ ohun tó kù díẹ̀ káàtó lẹ́yìn tó fi pe àwọn ilé ẹ̀kọ́ fásitì láwọn èyí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ ní kọ́sọ́gbó ti torí pé wọ́n ṣẹ́rí padà lóko ìyanṣẹ́lódì olóṣù mẹ́fà àti ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì nílẹ̀ yìí ti gùn lé ṣáájú ni olórí ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì nílẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n osódẹ́kẹ́
ti nàka àléébù sírúfẹ́ àwọn ilé ẹ̀kọ́ fáyẹsì tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ tí wọ́n rọrí padà kúrò nínú ìyanṣẹ́lódì tí wọ́n dìjọ wà láti ìgbà ìwà tí wọ́n sì padà sẹ́nu ẹ̀kọ́ wọn wípé díẹ̀ ní tàlàbà nínú ọ̀rọ̀ bèjì ní àwọn ilé ẹ̀kọ́ fáyẹsì bẹ́ẹ̀ pẹ̀lú àfikún pé ó lè domi kò lè domi tútù sí ẹgbẹ́ àwọn olùkọ́ fáyẹsì nílẹ̀ ìlọ́kàn lórí gbùrù tí wọ́n bá ìjọba àpapọ̀ ilẹ̀ Ifá lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn aláṣẹ ilé ẹ̀kọ́ fáyẹsì ìpínlẹ̀ Èkìtì wá sàlàyé pé olórí ẹgbẹ́ àwọn olùkọ́ fáyẹsì ọ̀hún kò lè nàka àléébù sírú ilé ẹ̀kọ́ fáyẹsì ìpínlẹ̀ Èkìtì bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ti jẹ́ pé ilé ẹ̀kọ́ fáyẹsì ìpínlẹ̀ Èkìtì jẹ́ ọ̀kan àràbà láàrin àwọn ilé ẹ̀kọ́ 14 léyìí tí iyọ̀ wọn dùnbẹ̀ nílẹ̀ Nàìjíríà. Torí bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí olórí ẹgbẹ́ àwọn olùkọ́ fáyẹsì lórílẹ̀‐èdè sọ ó kù díẹ̀ káàtó tó sì kù díẹ̀ fún láti máa náró ìka bẹ́ẹ̀ sí àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ fáyẹsì ìpínlẹ̀ yíká orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹjá dókè lọ́nà. À ń bọ̀. ìgbónogó di ọba àwọn nílé apárí. kẹ̀mbẹ́ wọ̀lú ọba àwọn Sokoto ẹ̀rí mọ́. owó Global Investment Nigeria Limited di ọba fún gbogbo àwọn oníbùsùn káàkiri àgbáyé. wọ́n tó jẹ́ alábàáṣepọ̀ tó tọ́ authorized business partner fún iléeṣẹ́ mọ́kàfọ́. àwọn ẹ̀dọ̀kí fọ́ọ̀mù alálòpẹ́ kárìkẹ́sẹ̀ yàtọ̀ sí àwọn fọ́ọ̀mù akọ́dúnrọ́dá bá dúdọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń tà níbẹ̀. different sizes of form bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí lọ́pọ̀ yanturu. kílò bẹ́sìt àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́lẹ́dẹ̀ wọ́pẹ̀sẹ̀ tó bá yẹ tẹ kó sọgbà. àwọn ni wọ́n tún ń ṣe omi inú ọ̀rá tó gbàgbọ́rọ̀ kan. owó blow pure water. àtọ́mi inú ike tó dára tẹ́ next table water. bákan náà ni wọ́n ń ta wáìnì ọlọ́kọ̀ òjọ̀kan pẹ̀lú ọtí ẹlẹ́rìí dòdò níbẹ̀. ilé iṣẹ́ owó blow ń wá alágbàtà fún mọ́kàfọ̀n báyọ̀. iye tí ilé iṣẹ́ mọ́kàfọ̀n gbé àwọn ọjà yìí jáde náà láwọn gbé fún yín pẹ̀lú commission ti yín. wọ́n wà ní mọ́kà building beside senator fasemi house the day state Òṣogbo Asun state telephone 08033974110. owó block Global Investment Nigeria Limited. ẹ̀yin lọ̀gá gbogbo wọn. òyìnbó oníbàyà tó gbé tuntun yọ o young directors wọn kò níṣẹ́ tuntun dé. òyìnbó oníbàyà tó gbé tuntun yọ. young directors àwọn òyìnbó ojúlówó táyà ọkọ̀ tuntun tó bá ń dájá dáa ti mọ̀ wọ́n mọ̀ lọ́jọ́ pípẹ́. wọ́n ti gbé wọn àrà mí ìyá o. ọkọ̀ òjò kan ẹ̀rọ òyìnbó tí mú táyà afinilọ́kọ̀ balẹ̀ ìrìn àjò. ẹ̀rọ pàtàkì kan ṣe wheel balancing. òun ní mú kí táyà ọkọ̀ ó gbórí dúró. ọ̀kan ṣiṣẹ́ alignment kì í jẹ́ kí táyà ọkọ̀ ó ńlá kó jẹlẹ́gbẹ̀ pẹ́nìjẹkújẹ. ẹ̀rọ kan ń de táyà ní tú táyà. àṣẹ máa bá pẹ́ lẹ́nu iṣẹ́ kan òyìnbó bẹ̀rẹ̀ àdá. young directors làgbà níbi ká tojúlówó táyà ọkọ̀ èrò. àlòpẹ́ táyà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ táyà ọkọ̀ ọkọ̀rọ̀pẹ́ ọkọ̀ àjàgbétò ẹ̀ mọ́ ti jí. gbogbo ajíta táyà lọ́kọ̀ young directors lásìwájú. níbi ká ta táyà tuntun lọ́wọ́ pẹ́rẹ́dẹ́. wọ́n wà ní nọ́mbà 45 Ajégúnlẹ̀ lọ́nà Analtech Hospital l'Óṣogbo. Ajégúnlẹ̀ ní gbogbo àwọn ẹ̀rọ òyìnbó tá a lù wọ̀nyí wà. aago wọn ní 08033825490 àti 08033742156. òyìnbó táyà àlòpẹ́ títí ní young directors. òyìnbó ní táyà tó gbé tuntun yọ. sọ Abídèmí ọ̀yá gbìrànlẹ̀. ọ̀dà náà ṣe bí bọ́ọ̀dẹ̀ bá ti bàjẹ́ Abíọ́dún bí ìgbẹ́ nílùú mọ̀ rí èyí gan ló bí ọ̀rọ̀ wípé bí ẹ̀ka ètò ààbò bá ti ṣapá kan jàn mọ́ o ṣe ni nǹkan yóò mọ̀ rí bákan o lẹ́ka tó kù. Abíọ́dún ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà tó mẹ́ẹ̀ gan ló mọ̀ tún ti di ohun tó tún gbọ̀nà míì yọ o léyìí tí ìbẹ̀rùbojo sì ń gba ọkàn kó wa nítorí pé kò sí ìfàyàbalẹ̀ mọ́ pẹ̀lú bí àwọn onísùmọ̀mí jàǹdùkú àtàwọn agbébọn bí wọ́n ṣe ń domi àlàáfíà orílẹ̀-èdè yìí rú o tí wọ́n sì tún lọ ń dúnkùkù lajà o mọ́ àwọn ìjọba ìbílẹ̀ 40 kan lẹ́kùn yìí nínú èyí tá a ti rí ìjọba ìbílẹ̀ Kaduna, Zamfara, Niger, Katsina, Sokoto, Abia àti ìpínlẹ̀ Imo. eléyìí gan ló ti ń dún kòkò mọ́ ètò ààbò àpapọ̀ ètò ìdìbò àpapọ̀ ọdún 2023 pàápàá jùlọ láwọn apá ibi tí nǹkan kò ti fi bẹ́ẹ̀ rọgbọ tí kò sì sí àmì ìdánilójú ètò ààbò tó péye o fáwọn ẹ̀ṣọ́ aláàbò àtàwọn olùdìbò. ṣe ni àwọn agbègbè kan dá páropáro nípínlẹ̀ Kaduna nítorí báwọn oníjàǹdùkú bí wọ́n ṣe ń ṣòro bí àgbọ́n. ẹni tó jẹ́ alukoro ẹgbẹ́ àwọn èèyàn ẹ̀yà gúúsù Kaduna Lukabi Niyat tó fojú ọ̀rọ̀ yìí léde báyìí ló
sọ pé àwọn agbègbè ọ̀hún ní nǹkan kò mọ̀ ti fi bẹ́ẹ̀ fararọ o ó wá jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn pé ìṣọwọ́ ti àwọn oníjàǹdùkú tí wọ́n fi ń ṣòro bí àgbọ́n láwọn agbègbè kan ní ìpínlẹ̀ Kaduna ó ló mọ̀ jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ o pẹ̀lú báwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá yìí ṣe ń sọ pé èyí àti pé ṣé ètò ìdìbò ṣé yóò wá lè wáyé ní àwọn ìjọba ìbílẹ̀ wọ̀nyí ní báyìí ìjọba ìpínlẹ̀ Kaduna ti wá rọ ẹnikẹ́ni o tó bá rí àwọn oníjàǹdùkú yìí tàbí tó bá kẹfì wọn láti fojú ọ̀rọ̀ léde lágbègbè táwọn òbílẹ̀jẹ́ ẹ̀dá yìí tí wọ́n bá ti ń pìtú ọwọ́ wọn. tọ́ àjọ ìṣọ̀kan àgbáyé ti fò léde wípé àfikún léde Nàìjíríà ò yá súnrakì o kó sì túbọ̀ mọ́rọ̀ ètò ààbò àti ìpèsè oúnjẹ rẹ̀ lọ́kùnkúndùn pẹ̀lú bó ti jẹ́ wípé bí ilẹ̀ yìí bá ìsákì léde ìpèsè oúnjẹ fún àwọn ògo wẹrẹ tí iye wọn lé ní 5,000 ó ṣeéṣe o kí wọ́n dẹni àkọlẹ̀ bò nígbà tábà fi rí oṣù méjì sásìkò yìí pẹ̀lú bó ti jẹ́ wípé àwọn ògo wẹrẹ àtàwọn obìnrin tó wà láwọn apá ìpínlẹ̀ kan tó jẹ́ apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó tọ́ka sí ìpínlẹ̀ Borno, Adamawa, Yobe àtàwọn ìpínlẹ̀ míì bẹ́ẹ̀ ṣeéṣe o kí wọ́n gbẹ́mìí mì nítorí àìrí oúnjẹ tó nítumọ̀ jẹ lásìkò yìí. Àjọ ìṣọ̀kan àgbáyé tó fòun léde lórí nǹkan 5,000 àwọn ògo wẹrẹ tó ṣeéṣe kí wọ́n gbẹ́mìí mì ọ̀hún ṣàlàyé wípé bí orílẹ̀-èdè Nàìjíríà ò bá tètè sọ́gbàjà rẹ̀ gírí bí àjọ ìṣọ̀kan náà ti kún lọ́wọ́ láti ṣe àkójọpọ̀ owó tó tó 700 bílíọ̀nù náírà láti fi pèsè oúnjẹ fún àwọn obìnrin àti ògo wẹrẹ láwọn ìpínlẹ̀ náà kí ọ̀rọ̀ má bàa bọ́ sórí ó ṣeéṣe o kí ilẹ̀ yìí kó pàdánù ọ̀pọ̀ àwọn èèyàn tó lé ní 5,000 náà. Àjọ òun láti ẹnu alákòóso ẹ̀ka tó ń rí sí ìpèsè oúnjẹ tó nítumọ̀ fáwọn tó nílò ìrànwọ́ kégbàjarè wípé bí ilẹ̀ Nàìjíríà ò bá fi lè dìde gírí sí ìgbésí ọ̀hún bí àjọ ìṣọ̀kan àgbáyé náà ti dìde sí láti rábàbà kó sì kó àkójọpọ̀ owó túlù ọ̀hún jọ láti fi pèsè oúnjẹ fún àwọn èèyàn bẹ́ẹ̀ ó ṣeéṣe o kí ilẹ̀ yìí kó pàdánù èèyàn tó lé ní 5,000 tó pọ̀ wọ́n jẹ́ ògo wẹrẹ lápá àríwá ilẹ̀ yìí nìkan. àfi kí elédùà kó ṣàánú wa. àwọn aṣojú ilẹ̀ òkèrè tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àgbáńlá ayé ti yin báńkì ìdàgbàsókè ẹkùn Áfíríkà èyí ní African Development Bank láwo fún àtìlẹ́yìn ọlọ́kanjọ̀kan nípa àgbéǹde àwọn àkànṣe iṣẹ́ lọ́nà àrà nílẹ̀ Nàìjíríà o àti ẹkùn adúláwọ̀ nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ tó wà fún ìdàgbàsókè báńkì ọ̀hún nílẹ̀ Nàìjíríà nínú ìtàsírí àwọn obìnrin àti ọ̀dọ́ ni wọ́n ti dìjọ kí báńkì náà ní 9-10 níbi àpérò náà fún ìgbésẹ̀ akin ọ̀hún o nígbà tí olùdarí àgbà báńkì náà ọ̀gbẹ́ni Lamin Baro ń sísọ lójú eégún ètò àpérò náà ló ti sọ ìgbàgbọ́ kíkó tó ní o wípé kí ni Abíọ́dún gbọ́miyé o pé àpérò ọ̀hún tí wọ́n fi kòlókùn pé yóò mọ̀ fàyè sílẹ̀ o fún kí nǹkan tó ṣẹnu re sí i lórí àwọn ètò báńkì náà pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ àti ètò gbogbo nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Baro kò mọ̀ ṣáà tẹpẹlẹ mọ́ ìfarajìn báńkì náà o nípa pé àwọn obìnrin ọ̀dọ́ tó wà lókè òkun àti àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ míì wọn yóò kópa nínú àwọn tó bá yẹ o níbi tí wọn yóò ti máa bùn ẹlẹ́kùnjẹkùn orílẹ̀-èdè gbọ́ o àwọn ọgbọ́n àtinúdá eléyìí tí wọ́n fẹnu kò lé lórí nínú ọ̀rọ̀ tí arábìnrin Orelope Alevurure tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì nílẹ̀ Nàìjíríà fún báńkì náà sọ ló mọ̀ sí gbóṣùbà o fún báńkì ọ̀hún gan pàápàá nípa ìdarí rẹ̀ fún bó ṣe fàyè gba àwọn ẹ̀ka nílẹ̀ yìí o àti àwọn orílẹ̀-èdè míì. ọkùnrin kan rèé o Ismail Mohammed ti sọ pọ́npọ́náyà tójú rẹ̀ rí o lásìkò táwọn jàǹdùkú yabo agbègbè wọn lẹ́yìn tí wọ́n palẹ̀ àwọn adìẹ àti ẹran tó sìn mọ́ tí wọn ò sì tún fi mọ bẹ́ẹ̀ tí wọ́n gé ọwọ́ rẹ̀ méjèèjì láti gbà wọ́n lóye ti di akúrẹ̀tẹ̀ lágbègbè náà. ọkùnrin ọ̀hún Muhammed tó jẹ́ ẹni 30 ọdún lé díẹ̀ ló ń gbé ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Zamfara sọ́ra wípé òun kàn retí àwọn èèyàn òun bọ̀ tó ń ti adìẹ àti àwọn ẹran nǹkan ọ̀sìn òun lọ́wọ́ lòun bá bi wọ́n léèrè yìí pé bóun ló ti jẹ́ àwọn nǹkan ọ̀sìn òun ló wà
lọ́wọ́ àwọn jàǹdùkú yìí ṣùgbọ́n kàkà kí wọ́n kúlẹ̀ sọ ohun tí wọ́n rí lọ́bẹ̀ ìtàn ìwárò ọwọ́ lásìkò ọ̀hún ṣe ni wọ́n dá sẹ̀ríà fóun tí wọ́n sì gé òun ní ọwọ́ méjèèjì látìgbà náà ó ní àtìgbọ́n gan ni ẹ̀kọ́ ti sojú mímu fún ọmọ tóun sì ń dírẹ̀ bẹ́ẹ̀ káàkiri láti lè jẹ mọ́ pẹ̀lú bó ti jẹ́ yìí pé ohun kan tóun fi ń gbọ́ bùkátà lásìkò gan ni àwọn èèyàn aburú ọ̀hún ti palẹ̀ mọ́ tí wọ́n sì tún dá sẹ̀ríà fóun àtìgbọ́n gan ni ojú ọjọ́ ti dàbí gbà wípé kùrukùru kan ojú rẹ̀ tí ó sì mọ́lẹ̀ mọ́ dásìkò yìí lọ́dọ̀ òun. Ọ̀ṣun health insurance scheme OIS. ìlera tó dájú làbò tó péye. ara ẹ̀ wá gbọ́. bẹ́ẹ̀ni ọpẹ́ olórí àdáàdá tán lọ́wọ́ àjọ OIS àjọ tá a ṣàgbékalẹ̀ rẹ̀ láti máa rí sí ìwà lálàáfíà ọmọ ènìyàn adúpẹ́ OIS ti digi àlọ́yè nípínlẹ̀ Ọ̀ṣun àwọn ènìyàn tí wọ́n ń jàǹfààní rẹ̀ wọn ò lè fi ṣeré rárá ìgbà tẹ́mi náà forúkọ sílẹ̀ ni mo wá rí wípé àǹfààní OIS pọ̀ jaburata jaburata nítorí díẹ̀ yìí mo wá ń rọ gbogbo ẹ̀yin ènìyàn ìlú láti lọ forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ OIS nípínlẹ̀ Ọ̀ṣun. àjọ OIS gbogbo ìgbà làwọn ènìyàn ń kan sára sí yín kí ètò ìlera pípé kó lè kárí ilé kó kárí oko tó fi dẹ́sẹ̀ kùkú. àjọ OIS ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ilé ìwòsàn ìjọba àti ti aládàáni tájọ OIS jẹ́ ló ń tẹ̀. lọ́gán tí ẹ bá ti ní káàdì OIS lọ́wọ́ ẹ ó jẹ́ àǹfààní ètò ìlera pẹ̀lú owó kékeré gudugudu méje àti yàyà mẹ́fà tájọ OIS ń ṣe ó kọjá àfẹnuròyìn. àjọ OIS wà káàkiri ìjọba ìbílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ 0700-225-56447 0700-225-56447 tàbí www.osia.ng. OIS, providing access to qualitative healthcare without tears. Abíọ́dún ṣebí wọ́n ní odídẹrẹ́bà kì í kú sóko ìwàjẹ ó mọ̀ ní Yorùbá wí o àmọ́ tọ́rọ̀ rí bẹ́ẹ̀ tí èèyàn méjì ló mọ̀ dèrò ọ̀run nígbà tí orí bá àwọn kan ṣe o nínú ìjàmbá ilé alájà méjì tó dà wó ní Kubwa lólú ìlú ilẹ̀ yìí Àbújá àrígbámú ìkọ̀ròyìn fi yé ni pé iṣẹ́ sì ń lọ lọ́wọ́ lórí ilé alájà méjì ọ̀hún tó dà wó lágbègbè Hamza Abdullahi tó wà lópòpónà Gadonasco ní nǹkan ọwọ́ aago 11:00 àbọ̀ ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó ń tẹnubodò lónìí yìí a rí gbọ́ pé àwọn méjì tó forí sọ̀gbà ikú níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní ọ̀kan jẹ́ olùṣọ́nà tí ó ń jẹ́ ọ̀gbẹ́ni Abdullahi tí ìkan sì jẹ́ oníṣẹ́ ọwọ́ tó náà ń jẹ́ ọ̀gbẹ́ni Bọ́lá bẹ́ẹ̀ tó ní àjọ ààbò ara ẹni làbòlú ni wọ́n dọ́là àwọn 5 kan tó fara gbá níbi ìṣẹ̀lẹ̀ náà tó fi mọ́ àwọn èèyàn agbègbè ibẹ̀ kan táwọn òṣìṣẹ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì náà sì wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ Abdullahi ni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ kí wọ́n tó ṣàwárí òkú bàbá rẹ̀ jẹ́ kó di mímọ̀ pé bàbá òun ló jẹ́ ọ̀kan lára àwọn èèyàn méjì tó bọ́ lọ́jọ́ pàdé níbi ìṣẹ̀lẹ̀ ilé alájà méjì tó dàwó náà ọ̀kan lára àwọn torí tún kó yọ níbi ìṣẹ̀lẹ̀ náà Hafiz Ọláyínká sọ pé òun àtàwọn 4 míì ni wọ́n dọ̀la ẹ̀mí wọn ò ní kùtùkùtù ọjọ́ ẹtì tí wọ́n sì gbé wọn lọ sí ilé ìwòsàn mínísítà abẹ́lé fọ́rọ̀ olú ìlú ilẹ̀ yìí Àbújá ọ̀mọ̀wé Rámọ́tò Aliyu ẹni tó kàn sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ bá kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àwọn tó bọ́ lọ́jọ́ pàdé o tó sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣẹ olú ìlú ilẹ̀ yìí Àbújá fún bí wọ́n ṣe tètè gbé ìgbésẹ̀ eléyìí tí wọ́n fi dóòlà àwọn tó rí kó yọ ó wá gbà ládùúrà fún àwọn tó farapa pé kí Elédùà kó gbòòrò ìtura sí ojú ọgbẹ́ wọn o kó sì tẹ́ àwọn tó ti jẹ́ Ọlọ́run nípè kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. ọkùnrin olùkọ́ kan ní o Yashir Abubakar ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kano náwó gan látàrí bó ti gbé ọmọbìnrin ọmọ ọdún 11 kan sábẹ́ tó sì ti gbádùn mọ́ léyìí tó tún na pápá bora pẹ̀lú ọmọ ọ̀hún tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún sì ti tẹ̀ ẹ́ nípínlẹ̀ Èkìtì nípínlẹ̀ Kebbi tó na pápá bora lọ lónìí kásìọ̀ jẹ́jẹ́ o wípé bí ọ̀rọ̀ ọmọ ọ̀hún ti gbádùn mọ́ òun tí ìfẹ́ sì fọ́jú àdánwò nífẹ̀ẹ́ àtúnkan bẹ́ẹ̀ ló tún sọ níwájú ilé ẹjọ́ wípé níwájú iléeṣẹ́ ọlọ́pàá wípé bí ọ̀rọ̀ ọmọ òun ti múmú láyé òun ló jẹ́ kó na pápá bora pẹ̀lú ọmọ náà ṣáájú ni bàbá ọmọ òun ti lọ sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé ọmọ òun
tó ń gbé ní àkàtọ̀ ohun tó jẹ́ ọmọ ọdún 11 lòun ò rí mọ́ o tó sì dàbí ẹni pé ó ti ń lọ gọ sábẹ́ ọkùnrin olùkọ́ kan àmọ́ àtó gọ sábẹ́ rẹ̀ àti kò gọ sábẹ́ rẹ̀ títí dásìkò yìí òun ò mọ bí táwọn méjèèjì rè alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò Abdullahi Haruna lásìkò tó ń sọ ẹ̀kúnrẹ́rẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀gán ti ṣẹ̀ sábàá wípé ọkùnrin ẹni ọdún 38 ọ̀hún ló gbé ọmọ ọdún 11 náà sábẹ́ tó sì tún na pápá bora pẹ̀lú rẹ̀ nígbà tí ọ̀rọ̀ ọmọbìnrin ọ̀hún tó dùn mọ́ tó sọ wípé ní báyìí o ọkùnrin náà ti wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò padà tó sì ti ń jajúrákà bẹ́ẹ̀ ló ní lẹ́yìn àsìkò díẹ̀ àwọn ò wọ̀ lọ sílé ẹjọ́ láti lọ sọ nítorí lọ́bẹ̀ tè wàrú ọwọ́ ẹjẹ́ á lọ sábàlá lójú tèmi. lábala lójú tèmi lónìí láàrin ìṣẹ́jú péréte tó kù ká mọ́ já àwọn èèyàn wa ká mọ́ dá wọn lágara. ohun tó a fẹ́ gbéyàwó ni bí àjọ ìṣọ̀kan àgbáyé ilẹ̀ àgbáyé ti sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ṣeéṣe kó pàdánù àwọn ògo wẹrẹ tuntun 5,000 látàrí ebi ọ̀pàgbà fọmẹkẹ léyìí tó ti gógó láwọn ìpínlẹ̀ kan lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. àjọ àgbáyé ọ̀hún ṣàlàyé pé òun náà ti ń bá ilẹ̀ yìí dìrẹ̀ bẹ́ẹ̀ láti ṣe àkójọpọ̀ owó tó lé ní bílíọ̀nù 500 bílíọ̀nù náírà láti ṣe àkójọpọ̀ rẹ̀ fún àǹfààní àwọn ògo rẹ̀ láti má bàa pàdánù wọn ní nǹkan oṣù méjì sásìkò yìí. kí lọ́nà àbáyọ bò lórí lójú yín 08187775777 ẹ kú ojúmọ́ ẹ ṣe ọba agbóhùnsókè díẹ̀ bò lórí lójú yín àtúkọ yín. ẹ ti wà lórí ètò. ìpè ọ̀n ti rebete. ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ o. ẹ ṣeun orúkọ yín bí tẹ ti ń pè wá. orúkọ mi ní olúwàbẹ̀ ìsàlá látọ̀ yálà ẹ̀fọn. tó agbọ́yìn o. bó ṣe rí yẹn ní ìsìn àmọ́ wẹ́rẹ́ bí ebi ń pa yẹn àánà lọ́jọ́ iwájú wa. bó ṣe rí yẹn ní ìsìn yìí bẹ́ẹ̀ bá wò pé tó àmọ́ ọkàn wé sí wa kò sí sẹ́wà ẹ̀dá sọ̀rọ̀ àgbà àwọn ìjọba sábà ṣètò kò ní bàjẹ́ o. àṣẹ 08187775777 ẹ kú ojúmọ́. ẹ kú ojúmọ́. ẹ káàárọ̀ orúkọ yín. tó bó lórí lójú yín bàbá. nǹkan tó wà mẹ́ ni pé ọlọ́lá máa bẹ̀rù orí ẹ̀rù orílẹ̀-èdè ń bà wá kan tó pọ̀. ẹ̀rù orílẹ̀-èdè ń bà wá àwọn aṣọ́gbẹ́ níbi oko yẹn sọ́lódì ìjọba ò dáa lò. wọ́n sọ ní àwọn màmá máa kú nígbà ọdún méjì ṣíṣe. oṣù méjì. ẹ ṣeun. ẹjẹ àṣẹnu dédé síbí níbi àbàdéhùn lórúkọ olóòtú àgbà fẹtò yìí Abímbọ́lá Babátúndé Motúnráyọ̀ Ayégbáyọ̀ òní olóòtú Abíọ́dún Babádíyà lórúkọ tèmi tẹnìkejì mi tájọ náà ètò ọ̀níbẹ̀ lóòrọ̀ tòní. Abídèmí Ọ̀dẹ́rínú ẹjẹ́ àṣẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó dìgbà kan náà. Thank you.